Ẹ káàsán, mo sáré jáde wá ṣe àtúnṣe yìí ni mi ní time rárá. Mo kàn sáàfì àkókò bóyá bí ìṣẹ́jú 5 kan sílẹ̀ láti ṣe àtúnṣe yìí. Mo rí fọ́nrán kan lórí ọ̀rọ̀ Modakeke, ìlú Modakeke àti Ilé Ifẹ̀. Ilẹ̀ Modakeke àti Ilé Ifẹ̀ wípé wọ́n ń ja ogun, wípé ogun ti wọlé. Fọ́nrán yẹn mo wá tan ìmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn yẹn ni. Lórí ìròyìn tí wọ́n kà yẹn ni mo wá tan ìmọ́lẹ̀ sí. A ti gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti àwọn ìlú tó yẹ pé wọn ò gba ìrora. Gẹ́gẹ́ bá ti mọ̀ yìí pé ní ìgbà kan rí lọ́dún díẹ̀ sẹ́yìn ìlú méjèèjì yẹn ò rọgbọ, ṣùgbọ́n thank God léèní wípé Ọlọ́run ṣe ìlú yẹn rọgbọ. Lórí ìlú Modakeke àti Ifẹ̀, ọba méjèèjì tó wà nínú ìlú yẹn wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìlú yẹn dẹ̀ tòrò, ó gba ìrora. A tilẹ̀ dúpẹ́ wípé ìlú yẹn ó ní àlàáfíà. Ṣùgbọ́n ìròyìn tó bí ìròyìn tí wọ́n kà sí ìta yìí jáde, ó ní àwọn oríko kan wà. Wọn ò jà lóríko, wọn ò kógun lọ sóríko, kò sóríko tí wọ́n ń ja ogun. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ ìró ìbọn nínú gbogbo ìwádìí pátápátá tá a ṣe, ìyí tó ṣẹlẹ̀ ní àwọn kan ní ọmọ ajínasẹ̀ tí wọ́n lọ jẹ oúnjẹ àwọn ọmọ ajígbọ́n ni. Gbogbo wa láti mọ irú nǹkan tí mò ń sọ yẹn. Àwọn ajínasẹ̀ tó ń jẹ ọmọ ajígbọ́n ni. Àwọn ó yá kó gbogbo nǹkan tó ní jáde, kó gbogbo tó ní wá. Àbádẹ́ sọ̀rọ̀ nípa oko lénìí, gbogbo wa mọ̀ tí kòkó ń wí ní bọ́ọ̀dù. Kòkó ti di gold gan ni. So ìrìn àjò yẹn ni àwọn kan ń lọ rìn láti wọnú oko olóko, mú nǹkan nínú oko olóko. Tá bá dẹ̀ ti bá olóko ń bẹ̀, wọ́n á pa olóko yẹn mọ́bẹ̀ ni. Wọ́n á kó gbogbo nǹkan tó wà nínú oko yẹn, wọ́n á kó sá lọ. Kí lélẹ̀ àwọn míì náà kígbe, wọ́n á kígbe síta pé báyìí wọ́n máa sá. So ìjà àwọn ọmọ ajínasẹ̀ ni tó fẹ́ jẹ wọn ọmọ ajígbọ́n ni. Gbogbo ọmọ ìlú Ilé Ifẹ̀ tó wà káàkiri níbi tí wọ́n bá wà, kò sógun nílùú o, kò sógun ní oríko náà. Oríko tí wọ́n ti jà, tí wọ́n ti pààyàn, àwọn ọmọ ajínasẹ̀ náà lọ síbẹ̀. Wọ́n lọ jẹ oúnjẹ àwọn ọmọ ajígbọ́n ni. Ìgbà tí wọ́n sì bá àwọn ọmọ ajígbọ́n ni níbẹ̀, bóyá ń dára mọ̀, bóyá ń mọra wọn. So agbára, ẹ sì mọ̀ pé ẹni tó bá ń lọ ilé alágbára láti lọ kó ìjà alágbára, dandan ni kó dira dání. Ẹni ọwọ́ rẹ̀ bá yá nínú àwọn méjèèjì, ó ní nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí ogun nínú ìlú Modakeke. A dẹ̀ gbàdúrà wípé ogun ò ní wọnú ìlú Modakeke àti Ilé Ifẹ̀ wá mọ́. Àlàáfíà tó ti jọba nínú ìlú méjèèjì yóò máa jọba sí ni. Mo gbàdúrà fún ìlú yẹn méjèèjì yẹn wípé a ò ní rí wàhálà nínú ìlú yẹn mọ́. Alẹ́ nìyàn ń bẹ, a ní fámílì ń bẹ nínú ìlú méjèèjì. Àti tán níbẹ̀ nínú ìlú méjèèjì kò ṣàjòjì. Ọ̀pọ̀lọpọ̀ ló ní fámílì ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìlú míì tí wọ́n kọ́lé síbẹ̀. So ìrìn àjò bẹ̀ ó dẹ̀ yé wa àtọpinpin débẹ̀ nítorí pé a ní ìdílé aláwọn ènìyàn níbẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. So àlàáfíà wà nílùú méjèèjì. Tẹ́ bá dé ọ̀dọ̀ ọba Ọ̀nìrìṣà, ọba Adéyẹyè, wọ́n sọ fún wípé àlàáfíà ni ọba Ogun ti ìlú Modakeke, ọba Toríọlá náà máa wí. Ṣùgbọ́n ní oríko tí wọ́n lọ yẹn, wọ́n lọ síbẹ̀ àwọn ọmọ ajígbọ́n ni, àwọn ọmọ ajínasẹ̀ tí wọ́n lọ bá àwọn ọmọ ajígbọ́n ni. Ìdí iṣẹ́ wọn náà wà. So ẹni tó bá sì ti káàyàn mọ̀ náà pé dandan mú tiẹ̀ wá, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn o. Ìròyìn tó ń kà síta yẹn tí mo gbọ́, bó tilẹ̀ jẹ́ wípé àwọn náà sọ pé wọ́n ní wọ́n pé a rọ àwọn ọba ìlú méjèèjì kan ṣàtúnṣe. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìròyìn yẹn. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ni mo sọ síta yìí, bó ṣe jẹ́ gan nìyẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Tá bá ti rí nǹkan tó dàbí ẹni wípé ó fẹ́ máa mú ìrunú wàhálà dání, ẹ jẹ́ ká sọ síta. Lórí nǹkan bíi bẹ́ẹ̀ yẹn, ìmọ́lẹ̀ àdé máa tàn sí. Tá a bá ti rí nǹkan tó jẹ́ mọ́ ká sọ sí, a máa sọ sí. Tá a bá rí nǹkan tó yẹ ká dá sí, a máa dá sí. Tá a bá rí ibi tó ti yẹ ká sọ ọ̀rọ̀ àtúnṣe pàtí Bíbélì, a máa sọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó kí gbogbo wa wípé òní ó dára o.